ìwọ tó fi lé ọkọ sílẹ̀, ìwọ tó fi ìyàwó ẹ̀ sílẹ̀ torí ti ìdí kan àti àmì kan tí kò hàn sí gbogbo aráyé lójú, tí àwọn kan wá lọ kóra wọn jọ tó ń fi ẹ́ ṣẹlẹ́yà wípé ẹ ò rí olóṣì ó ti fi ìyàwó ẹ̀ sílẹ̀, ẹ ò rí olóṣì ó ti fọkọ ẹ̀ sílẹ̀. Gbogbo àwọn tó kóra jọ tí wọn ò mọ reason tó fi fi ilé ọkọ ẹ̀ sílẹ̀, tó fi fi ìyàwó ẹ̀ sílẹ̀, tó ń fi ẹ́ sí ẹ̀yẹ yẹn. Ní agbára Ọbàtálá Ọbàtásà, nǹkan tójú ẹ rí tó fi fi ìyàwó ẹ̀ sílẹ̀, nǹkan tí ojú ẹ rí tó fi fi ọkọ ẹ̀ sílẹ̀, tó ń fi ẹ́ sí ẹ̀yẹ yẹn, àwọn náà ojú wọn máa rí nínú ọdún yìí. Kò sẹ́ ní tìlá kò sẹ́ sí àmì o.